bílà bá forí balẹ̀ ilà kó. bílà bá forí balẹ̀ ilà kó. bílà bá forí balẹ̀ ilà kó. ìkàn forí balẹ̀ ìkàn wà wẹ̀wẹ̀ jẹ́ o. àgbà rere fo orí balẹ̀ ọ̀la olórí sanran sanran sanran. adífá fún ọ̀kẹ́rẹ́ eléyìí tí ń lọ rè bọ́ rúbọyè lọ́dọ̀ Olúugbó. gbogbo aláwòrò ṣàṣà wà bọ́ rúbọyè ká tó kọrin. ká tó kọrin o. gbogbo aláwòrò ṣàṣà wà bọ́ rúbọyè ká tó kọrin o. gbogbo aláwòrò ṣàṣà wà bọ́ rúbọyè ká tó kọrin. Olódùmarè ọba ìbà rẹ lálẹ́ yìí. ẹ dìde o ẹ̀yin ènìyàn ẹ dìde ẹ̀yà ajé àṣẹ. ọba lágbára tó ju gbogbo alágbára ayé lọ ìbà rẹ lálẹ́ yìí. ṣèlúṣèlú kan ṣoṣo tí òfin kì í mú ìbà rẹ lálẹ́ yìí. ẹ dìde. ọba tó súnmọ́ wa ju sọ́run wa lọ ìbà rẹ lálẹ́ yìí. ọba tó jìnnà réré tí nǹkan kan ò lè débi tó ń gbé ìbà rẹ lálẹ́ yìí. ẹlẹ́wọ́ ìnífòde ṣọ̀kan àtàǹpàkò níyà tiẹ̀ sọ́tọ̀. ọba lára tí dára nínú àrà tí ò sí máa ba ẹni tó lè yẹ lọ́wọ́ ẹ̀ wò ìbà rẹ lálẹ́ yìí. Oya kó dìde kó dìde kó dìde kó dìde. ọba pani ọba jíni ìbà rẹ lálẹ́ yìí. fẹ̀rẹ̀ kọ́ máa jẹ́. ọba tí sorí kan ló lówó tí sì ń ṣàwọn kan ló lòsì ìbà rẹ lálẹ́ yìí. fọjọ́ tẹ́wúrẹ́ tó bá bímọ rẹ̀ ni ó dìde. ọjọ́ àgọ́. ọba tó lòjò ọba tó lọ̀dá ìbà rẹ lálẹ́ yìí. ọjọ́ àdìrí òkòkò bọ́ bá bímọ rẹ̀ ni ó dìde. jó ijó mi kò fi pàrònú rẹ. ọba tó lòkùnkùn ọba tó nìmọ́lẹ̀ ìbà rẹ lálẹ́ yìí. nínú lọ́sọ̀ yẹn nù ẹni tó bá èmi olúwa rẹ̀ lórí nǹkan gidi ọba tí ò láfiwé nínú ayé ìbà rẹ lálẹ́ yìí. ẹ̀yà díẹ̀ ṣe. Olódùmarè ọba ìbà rẹ lálẹ́ yìí. ọba lánàá ọba lónìí ọba títí ayé àìnípẹ̀kun ọba lọ́jọ́ gbogbo ìgbà gbogbo ìbà rẹ lálẹ́ yìí. mọ bí wọ́n ṣe ń kí fa. Ifá ní kékeré ni mo wà tí mo ti. mo wá ṣèbá gbogbo ajúnilọ lálẹ́ òní. kùtùkùtù ni mo wà tí mo ti ń sọmọ lọ́wọ́ odò alẹ́ nífẹ̀ẹ́. gbogbo aláwìroko ìbá yín o. sọmi adífá afa. gbogbo ẹ̀yin aláwìrodò pátápátá mo sì bá yín lálẹ́ yìí. ọmọ ṣe jẹ́ kí n gbòsì kú lóde ìsá àlàyé àti gbogbo ẹni tí ń gbọ́ mi pátá. ìbá bàbá mi àrìndé ọ̀wọ́ àfàkálẹ̀. ọmọ olómù apẹ̀rẹ̀ ọmọ ọlọ́rọ̀ alágogo. ó ṣeré fún ni. ìbà rẹ lálẹ́ yìí bàbá mi. ọwọ́ rẹ ní kọ́kọ́rọ́. ibi tó bá wà ilẹ̀ rẹ̀. orí kẹ́mi. ìbà ìyá mi tó bí mi nínú gangan lálẹ́ yìí. kásán ẹni mo ti mọ̀ bìtì. k'Olódùmarè ó máa fọ̀run kẹ́ ìyá mi. ayé ọ̀sán mi nínú tòótó ẹni mo ti. ẹ̀yin tó wá láyé mo ti júbà yín lálẹ́ òní ẹ̀jẹ̀ ayé ó san mí. ọ̀run mi là jẹ́ kí n gbèrò ẹ̀yìn. ẹ̀jẹ̀ ayé ó yẹ mí ẹ̀ mọ́jọ́ ó yẹ ẹ́ lẹ̀. lónìí ọlọ́máfẹ́. ọláyími káàyìn láì mí mà ti fòbí jẹ́pọ̀. ọjẹ́ dìde. ẹ̀yin tó láyé ẹ dákun dábọ̀ tèmi ni ẹ máa ṣe. dìde gbogbo. ọ̀yọ́yọ́ ló ní ẹ máa yọ́nú sí mi o. fẹ̀rẹ̀ kọ́ máa jẹ́. ọ̀lọ̀ ló ní ẹ máa fún rere lọ̀ mí. ẹjọ́ yẹ wá o. ẹnu ladìyẹ fi tún ẹyin rẹ̀ ṣe. ẹnu labẹ́rẹ́ fi hun sọ. ẹjọ́ yẹ wá o. tọmọdé tàgbà ẹ máa fẹnu tẹ̀mí Abíọ́dún Ọmọláwuyì ṣe. ẹjọ́ yẹ wá kò ní sa. ìtún ló ní ẹ máa fún rere tún mi ṣe. ìfà ló ní ẹ máa fún rere fà mí mára. dàmú tẹ́. àbèrè ló ní ẹ máa fún rere bèrè mi Abíọ́dún Ọmọláwuyì. dùn fa ìkọ́wù ló tẹra wọn pọ̀ lọ́dà àkọ́dì ara wọn. àwọn náà dífá fún orí. àtijẹ́ àtimú yìí wọ́n yún un náà. kété wọ́n dífá fún. àtijẹ́ àtimú ògbúdọ̀ wọ́n èmi Abíọ́dún Ọmọláwuyì àti gbogbo olólùfẹ́ mi pátápátá. adífá fún aláwòrò ṣàṣà eléyìí tí ó ní mẹ́sẹ̀rin lẹ̀ mọ́ tí ọmọ torí akọ ẹsẹ̀. ebi ìpè kánná ọwọ́ dalẹ́. torí pé àwo ni mo ṣe. abẹ́rẹ́ inú ògbúdọ̀ gẹ́mi Abíọ́dún Ọmọláwuyì àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. ẹ la mi èrì kò kọ́ ọmọ ṣe jẹ́ kí mẹ́sẹ̀ mi sìn ọ́ lásán kí sẹ́fà tí mò ń jẹ́ kiri ayé kó lè kọjá ibi tí mò ń ronú. ọ̀fẹ́ ni lèkélèké jẹ láwùjọ màálùú. àtijẹ́ àti mo gbúdọ̀ wọ́n èmi Abíọ́dún Ọmọláwuyì àti gbogbo etí tó ń gbọ́ mi lálẹ́ òní. adé ifá ibà. mo kí yín ẹ̀ka alẹ́ ń bẹ̀. ẹ̀ka alẹ́ lálẹ́ yìí. ọlọkùnrin ẹ̀ka alẹ́ olóbìnrin ẹ̀ka alẹ́ o.
ọba ló téyé erin fún ìbẹ̀rù náà ni kì í jẹ́ kọ́mọdé. mo kí yín bẹ̀ wọ́n kú kalẹ̀. ìbà lọ́wọ́ pẹ́tẹ́ ọwọ́ ìbà lọ́wọ́. a tún gbádùn ara wa dáadáa lórí ètò lálẹ́ òní bí ìṣe wa. pọ̀tàn ẹjọ́ yẹmi ní. James Balógun mo kí yín ẹ káalẹ́ o. ìbà mi. Malam Sulaiman Bíyẹmí mo kí yín ẹ kú ọjọ́ méjì ẹ kú ọjọ́ mẹ́ta. ìbà mi dọwọ́ àgbà. ọmọ ẹjọ́ lé. Masudi Lamidi ọ̀rọ̀ mi àṣẹ ni. ẹ káalẹ́ o. ìjọ àṣì òun ló. mo kí yín dáadáa. tí akẹ́sẹ̀ níṣẹ́ láwùjọ òwú àbámọ̀. gbogbo etí tó ń gbọ́ mi lálẹ́ òní ṣe mo kí a. ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. ẹ jẹ́ àtúnjọ gbádùn ara wa lórí ètò lálẹ́ òní bí ìṣe wa. òrìṣà ẹnu àṣẹ o. mo fi Olódùmarè búra á gbádùn ara wa dáadáa lálẹ́ yìí. báwí lolódùmarè ó gbà yóò gbà yóò ṣẹ àṣẹ òrìṣà. Tóyìn Akínkún owó akínífẹ̀ẹ́ sí mo kí yín dáadáa ẹ káàbọ̀ sórí ètò. Olúṣọlá Ọlásùnkànmí ẹ̀ lẹ́ńbẹ̀ ń wo àjíǹde ara ó máa jẹ́ fún gbogbo wa. ìwọ tó ń gbọ́ mi lálẹ́ òní dákun bá ń ké sáwọn aládùúgbò rẹ ọ̀rẹ́ rẹ ń ké sí ká ẹjọ́ jókòó ẹjá kọ́gbọ́n lórí ètò tálẹ́ òní. èyí tí mo bá wí lolódùmarè. ṣé ẹ ti máa bí ọdún Ọláwuyì wọn ò ní sọ̀rọ̀ kí n má fa kò mọ̀ òkun rẹ̀ yọ. àṣẹ òrìṣà ẹnu mi. gbogbo ń tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi ọ̀rọ̀ ni. lálẹ́ òní ẹjẹ́ àjọ rìnrìn àjò ráńpẹ́ kankan lè sẹ́mi ọgbọ́n mu. ẹnu mi mo yìnbọn òrìṣà ẹnu mi mo yìnbọn. kí ló ń ṣẹlẹ̀ sí ọ nínú ayé ìwọ ọ̀rẹ́ mi. mo yìnbọn òrìṣà ẹnu. ìdààmú wo òun ló ń bá ọ fínra. wọlé olódùmarè yìnbọn òrìṣà ẹnu mi. ire wo ló ń lé tọwọ́ rẹ ò tó. ìgbìyànjú wo ló ń gbà tí ó gbà. yóò gbà yóò ṣẹ. súnmọ́ mi lálẹ́ òní wá kọ́gbọ́n lórí ètò yìí. gbogbo ń tó bá ń ṣẹlẹ̀ sẹ́dá lórí ilẹ̀ ayé yìí àní gbogbo ń tẹ̀dá bá ń kojú lókè erùpẹ̀ ẹjẹ́ a máa sì béèrè á béèrè lọ́wọ́ orí ni. orí wo bire kó gbé mi dé o. ẹsẹ̀ mi Abíọ́dún Ọmọláwuyì wo bire kó sì mí yà. ibi tó rí mi ó ti sunwọ̀n tí ó ṣe rere ju báyìí lọ ẹsẹ̀ mi mọ́sà ìgbé mi débẹ̀. orí bẹ́ẹ̀ bá gbàgbé lórí ètò yìí a ti sọ̀rọ̀ orí lọ́pọ̀lọpọ̀ gbà. gbogbo tó o bá ń là kọjá gbogbo làálàá èyí tó wù tó o bá ń dojúkọ ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi lálẹ́ òní máa béèrè lọ́wọ́ orí. orí ló ní ṣe àyànmọ́ ẹ̀dá ògbóògùn. ǹjẹ́ ìwọ tó ń gbọ́ mi lálẹ́ òní ǹjẹ́ o mọ̀ wípé gbogbo ẹni tó ní ìdààmú nínú ayé ọ̀pọ̀lọpọ̀ nù wọn kì í ṣe ayé ló ń ṣe wọ́n o. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tó ń la wàhálà kan kọjá lónìí gbogbo wọn kọ́ láyé ń ṣe ìwọ ọ̀rẹ́ mi. orí a máa ṣe ẹlòmíì. Yorùbá ní orí ní í ṣe ni tá a dádé owó orí ní í ṣe ni tá a tẹ̀pá àlẹ̀kẹ̀. orí a máa ṣe ẹlòmíì tó jẹ́ wípé á dàbí ẹni wípé kò mọ nǹkan kan sí nínú ayé gbogbo tó bá ń dáwọ́lé yóò sì máa já sófo. orí a máa dààmú èèyàn bẹ́ẹ̀. ọ̀nà wo lórí fi ń dààmú èèyàn ẹ gbọ́ lálẹ́ yìí. Jímọ̀ Adéayọ̀mí mo kí yín ẹ káalẹ́ o. orí a máa dààmú èèyàn. àfọwọ́fà tẹ́ ẹ rí ń lọ́pọ̀ ọ̀gbà a sì máa kó ìdààmú bá ènìyàn. pé kọ́mọ ya gbóhùn mi rògùn àlùkò kọ́mọ ya gbóhùn mi rọ̀ṣà. ẹlòmíì bí wàhálà bá dé bá mi káàkiri gbogbo àgbà. yóò wá máa kígbe kiri páyé ló ń ṣèun. ilé ẹjọ́ yẹ ó lè ní ìlú àwọn ni wọ́n ti ń ṣàṣóhun. ẹlòmíì lè ní àwọn àgbààgbà ló ń bẹ nídìí ọ̀rọ̀ òun. ẹlòmíì a máa parọ́ mọ́ ìyá alẹ́ ọ̀kan àwọn tí ó sì mọ nǹkan kan nípa tó ń ṣe ọ́. ẹlòmíì ò mọ̀ wípé orí ló ń dààmú àwọn. borí bá ń ṣe ọdẹ nínú igbó a máa dàbí ẹni wípé ọdẹ òun ò mọdẹ ṣe ni. torí lónìí
borí bá ń dààmú àgbẹ̀ lọ́rùn ebè ọmọ ẹjọ́ lé lónìí o. a máa dàbí ẹni wípé a dá a sílé ayé fún yàjẹ́ lásán ni ẹni tí fàyè. bẹ́ẹ̀ orí ló ń dààmú wọn. Masaki Adébánjí mo kí yín ẹ káalẹ́ o. orí a máa dààmú èèyàn gẹ́gẹ́ bí mo ti wí. adéfá lónìí o. ọmọ ẹjọ́ lé ẹ máa gbóhùn ẹnu mi bí n bá ní dákẹ́ ewé mọ́ dákẹ́ ń bẹ níkùn mi kókó. bó o bá ń la làálàá kẹkọjá orí ni o béèrè lọ́wọ́ ẹ̀. a ní lónìí o. lónìí à onílà. ìwọ tó ń gbọ́ mi lálẹ́ òní má gbàgbé o èmi a máa sọ lọ́pọ̀lọpọ̀ gbà. bí a bá gbà ọ́ nímọ̀ràn máa gbé ìmọ̀ràn yẹ̀wò dáadáa. mo ṣetán mo fẹ́ kọrin mi mo ṣetán wọn kọrin mi. kí ni ìdí àṣà màá mi. bí ara lòdò àṣà bímọ lólòdù béèrè bá ti yá a ṣetán ọkọrin wa. ọ̀rọ̀ tí n ó máa sọ fún yín lálẹ́ òní. ọkọrin wa. inú odù fákan àṣà bímọ lólòdù òwọ́n rí wọ̀sá yá o. a ṣetán òun ni mo ti ṣe àfàyọ rẹ̀ ń mú un lórí o. ṣetán mo fẹ́ kọrin mi kó bí ara lòdò nínú àwọn rí wọ̀sá yìí lólòdù béèrè bá ti yá a ṣetán ọkọrin wa. a ṣetán ọkọrin ọkùnrin kan ń bẹ tí wọ́n ń pè ní orílẹ̀-èrò. àṣà bímọ lólòdù béèrè bá ti yá. bàbá wo orílẹ̀-èrò yìí bàbá wo akíkanjú èèyàn gbáà ni. ló bí ara lòdò akíkanjú ọkùnrin ni. lójìyà báwo bá wọlé báwo bá wọlé táwo lọ. a máa bá bàbá rẹ̀ ṣiṣẹ́ nínú oko. ló bí ara lòdò ọkùnrin tá à ń wí ní akíkanjú tó pọ̀. báwo bá wọlé báwo nígbà tó bẹ̀rẹ̀ sí ní dàgbà lọ báwo bá wọlé táwo bàbá rẹ̀ wá wò wípé lòdò ọmọ yìí náà ti tó yaṣẹ́ fún un. yóò jìyà báwo bàbá rẹ̀ wá la oko fún un. bá wọlé táwo lọ. bàbá rẹ̀ fún lóko bá wọlé táwo wípé òun náà ti dára rẹ̀ sìn ó ti tójú bọ́ wípé ilẹ̀ yìí kò náà máa fi dáko. ọdẹrí ọmọ olúbísí ẹ̀gùn àná mi ọmọ oyè ọkà ẹ̀yin ọmọ olúbísí ẹ̀gùn àná mi ni mo. inú orílẹ̀-èrò ó dùn púpọ̀. ẹ̀yin ọmọ olúrọ̀dé ọmọ ó kọ ebè lọ rẹpẹtẹ ṣé ẹ gbàgbé pé mo ní akíkanjú ọmọ ni. kulikuli bísí ńlọ́lú ó ọmọ ní àyàn tó pọ̀. àná mi ìlà ọmọ oyè ọkà ó kọ ilẹ̀ rọ rẹpẹtẹ bí ọbẹ̀ rẹ́kẹ. náà kulikuli. táwo bá wọlé táwo lọ. ó gbin nǹkan ọ̀gbìn oríṣiríṣi sílẹ̀ tó tọ́jú yìí. lóbi ara lódò. ṣùgbọ́n kábíyèsí elédùnmarè ọba tí ń dára nínú àrà. ẹ̀yin ọmọ àná mi yàn ọ̀bọ kàrẹ́. olódùmarè gbé àrà rẹ̀ dé. abara pàìpàì. lọ́dún tá à ń wí yìí òjò ò wá rọ̀ tó nǹkan. ọlọ́wọ́ gbọ́dọ̀ ya gbada fún. ṣe é sì mọ̀ wípé bójú ò bá rọ̀ tó nǹkan nǹkan ọ̀gbìn ó jìyà ẹ̀. ara àjìmá gan ọmọ gbẹlẹ mi kì í kálẹ̀ lọ èrò ọgbọ́dọ̀ sún bá ń bẹ lọ́nà ẹ̀gọ́. táwo bá wọlé táwo lọ. nígbà tó tó àsìkò àti kéré oko táwo lọ. èrè oko tó rí kò jọjú gbogbo nǹkan ò jọra wọn. táwo bá wọlé. gbogbo etí tó ń gbọ́ mi lálẹ́ òní láàdí ògún iṣẹ́ yòówù tẹ́ ẹ bá ń ṣe gbé ìdí ìgbàlọ́jà lágàn sọ̀ngbé nílé bá. olódùmarè ò ní farapamọ́ jẹ yín níyà nídìí iṣẹ́ ọ̀hún. oyè ọkà báwo bá wọlé táwo lọ. báwo bá wọlé táwo lọ. olódùmarè ó fi àṣírí ayé gbogbo wa yóò fi hàn wá. ọ̀gbẹ̀rì débẹ̀ yóò jìyà. àní ṣàṣedànù èèyàn gbọ́dọ̀ kìgbà yìí kọ́ fọ́. lágbára olódùmarè alẹ́ nìkọ̀ọ̀kan wa àní ṣàṣedànù bí aláǹtakùn. ọlọ́kàndá sílẹ̀ okogi lásán lolúwa rẹ lọ igbó òbí ni mí. àánú mi ọ̀rọ̀ yìí ó wá ń ṣe ọkùnrin kò yìí mí. bẹ́ẹ̀ ni yìí wọn orílẹ̀-èrò òdodo mi ò ọ̀rọ̀ ń ṣe ní kàyéfì ó ń ṣe ní ààhẹ́n mọ̀ pa. irú kí leléyìí táwo látọdún tó ń ti ń fàwo òyìnbó jẹun kò fọ́mọ̀ ń lọ́wọ́ rí táwo lọ. kí ló wá ètè ṣe kí ló dé tó fi jẹ́ wípé àsìkò tí bá bo òun tó ya oko fóun gan-an ni wàhálà wá dé. táwo lọ ọ̀gbẹ̀rì débẹ̀ yóò jìyà báwo bá wọlé o. ó wò wípé kí là á tún ṣe. báwo bá wọlé táwo lọ lóbi ara lódò ọ̀gbẹ̀rì débẹ̀ ọkùnrin orílẹ̀-èdè yìí wọlé. kò ṣe méní kò ṣe méjì ń gbòòrò pin ọgọ́jọ pé ògèrè ṣé bóun ó sì máa bá lọ rèé ọkọ̀ bí sì tún kí ni tó wá ṣe. ní òtẹ̀rì ọkùnrin yìí ó bá paṣẹ àgbẹ̀ ó pa á tì pátápátá àmọ́ bá ó bá nawọ́ gan iṣẹ́ míì ó yan iṣẹ́ míì láàyò iṣẹ́ wo ni. ọdún ọ̀yà lọ nítorí aṣọ orílẹ̀-èdè ní òun ò ṣiṣẹ́ àgbẹ̀ mọ́ ìdání ó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọdẹ o
ìgbà tí n gbọ́dọ̀ wẹ̀yẹ̀kùn láọ̀rẹ́ kí n lo gbèrú ìkà mi sí ó kú tápà wọn sọ̀rọ̀ òfin lálẹ́ lú. ṣùgbọ́n bí orílẹ̀ èrò bó bá dẹgbó títí tó lakolako tó dẹ̀gbẹ́ jìnnà réré orílẹ̀ èrò kì í rẹ́ran pa o ọdẹ rẹ̀ máa ń pa sánni lọ́jọ́ gbogbo. tààrà fáwọn ọ̀gá ni tí ọba wa gbẹ́lẹ̀ lókè ìdó a tó ti tápà. ó tún mú ọkàn kejì ó rò wípé kí là á tó ń ṣe. orílẹ̀ èrò ó bá tún pàṣẹ ọdẹ tì o. orílẹ̀ èrò pàṣẹ ọdẹ tì ó ní ajá wípé iṣẹ́ ọdẹ yìí sọ̀nà òun. ó bá tún gbéra pa ó bá tún rọrì gánwọ́ ó náwó gánṣẹ́ mi iṣẹ́ wo ló tún mú. orílẹ̀ èrò ó bá tún bẹ̀rẹ̀ sí ní múṣẹ́ àgbẹ̀dẹ o. iṣẹ́ àgbẹ̀dẹ òun ló tún kù tí orílẹ̀ èrò tó yàn láàyò. síbẹ̀ ọ̀nà tó bẹ̀rẹ̀ sí ní dí máa ní o. gbogbo ẹni tó ń gbọ́ mi lálẹ́ òní Olódùmarè ó lànà ayọ̀ fún gbogbo yín o. ọ̀nà tẹ́ ẹ ríhun kì í dímọ́ lọ́kọ́ ọ̀nà ẹ̀ dímọ́ ládàá ọ̀nà eré gbogbo òní dímọ́ nìkan kan wá o. Olódùmarè ó máa lànà rẹ̀ fún gbogbo etí tó ń gbọ́ mi lálẹ́ yìí. mo ní orílẹ̀ èrò ó tún yan sí àgbẹ̀dẹ láàyò síbẹ̀ ọ̀nà tún dí máa ní o. ó wá wò wípé bó bá rí báyìí a jẹ́ wípé bóyá ogun kan ló ń jà o. ó wò wípé ogun ìdílé ló ní láti jẹ́. ó wá rò sọ́kàn wípé bí apá ò bá ṣe é sán mọ́ àáká lórí ni. ó wò wípé kó ń fìlú lẹ̀ bó ń bá fìlú lẹ̀ òun ó lè jìnnà réré sáwọn tó ń fogun jà òun. orílẹ̀ èrò ó bá kúrò nílùú wọn ó gbẹ̀yìn odi lọ láti lọ sí àtìpó. ó dẹ́yìn odi kòókòó jàn-jàn òun náà ló ń bá ká. ìdààmú rẹ̀ ò lọ o. níṣẹ́ ni ìdààmú orílẹ̀ èrò níṣẹ́ ló ń le koko sí i. kàkà kéwé àgbọn rẹ̀ ó dẹ̀ kókó ní lè sí ibi ọ̀tá o. orílẹ̀ èrò rò pé irú kí leléyìí. ó tún kúrò ní ìlú tó ti rọrè ṣàtìpó ó tún ta kọ́sọ́ sí ìlú míì. orílẹ̀ èrò ṣe bẹ́ẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ti ìlú dé ìlú lérò wípé kí nǹkan lè dẹ̀ kó rọ̀ṣọ̀mù fóun. nígbà tí orílẹ̀ èrò tí ó fi dé ìlú kẹrin oríṣiṣẹ́ 8 ọ̀tọ̀ọ̀tọ̀ òun lórílẹ̀ èrò òun ló ti ṣe o. síbẹ̀ kò sí ìkankan tó gbé orí pàbó òní gbogbo rẹ̀ ń já sí. orí ikọ̀ bí ọkọ̀ fẹnu sọlẹ̀ òní gbogbo iṣẹ́ tó yàn láàyò òun ló ń padà bọ́ sí. orílẹ̀ èrò wá jòkó ńjọ́ kan wípé sóun nìkan la dá ìyáálé ayé fún ni. ó wá bẹ̀rẹ̀ sí ní ru ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀. kí ni tó dé tó bẹ́ẹ̀? kí ni tó ń ṣe tó bẹ́ẹ̀? tó fi jẹ́ wípé ojoojúmọ́ ayé tó ń bá ti jí òun mu ìyà bí ẹni mu mi ni. inú rẹ̀ bàjẹ́ ó bú sẹ́kún gbẹ̀ẹ́. orílẹ̀ èrò ó bẹ̀rẹ̀ sí ní sunkún. ọ̀rọ̀ ayé rẹ̀ ó tojú sú pátápátá. ìwọ tó ń gbọ́ mi lálẹ́ òní ìṣòro wo ló ń là kọjá wàhálà wo ló ń fojú fínà rẹ̀ tó wá rora rẹ̀ pin wípé pé bọ́wọ́ ò bá ṣe é sán mọ́ kàkà lórí tó rora rẹ̀ pin wípé orí àgbàre ó ṣàjòjú àgbàre lọ tó wá wò wípé kó gbẹ̀mí ara rẹ̀ ló tọ́. dákun tẹ́tí ṣètò alẹ́ òní dáadáa. mo gbọ́ kẹ́ ń tápà mi ò sọ̀rọ̀ mo gbọ́ kẹ́ ń tápà mi ò dún rárá mo gbẹ́ dànù mi o. bójú ò bá rí pípẹ́ iná kó rírẹ̀ rẹ̀ oòrùn kò lè ró mèremère bíi dẹ̀ ìyàlá kọ́ jẹ ká tó jọrọ̀ ẹni tí ó jìyà tó lóun gbọ́n ẹ bá ń birú ẹni bẹ́ẹ̀ ta lọ̀gá rẹ̀. bójú ò bá sì rón bí okùn kò lè rón bí idẹ. ẹni ò ṣe bí aláàrù lóyìnbó ó ti ṣe lè ṣe bí adégbọrọ lọ́jọ́ ọba. sọlá mi là mú kí yín ẹ káalẹ́ o.
Àjímàdé Ayọ̀mí àṣẹ Èdùmàrè. bóyá tá a fà tá a solo. ẹ̀yin kọ́ iye ní èjì ẹ̀wá kọ̀rọ̀ lè yá. bàgúndà tààrà. olóbùsẹ́kù gbẹ́. tààrà bàgúndà. orí ẹkùn yìí ló wà tí ọ̀mọ̀ràn kan ti rí i níbẹ̀. tápà o. ta ló mọ̀ lù tán. ọ̀mọ̀ràn yìí òun ló wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé èyí ti jẹ́ kí ló dé kí ló ń pa á nígbè. bẹ́ẹ̀ni ọmọ o ọmọ ké. orílẹ̀-èdè wá ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ ó ṣàlàyé rẹ̀ fún ọ̀mọ̀ràn yìí. kékeré tí a bí sọ́jẹ́ o ó wà ó lóun rò wípé ogun ìdílé ló ń ja òun ní. òun ló fi sá kúrò ní ìlú àwọn wípé bóun bá jìnnà réré bóyá ogun ọ̀hún àjẹsẹ́. ọmọ kékeré tí a bí sọ́jẹ́. ó ní bóyá iṣẹ́ tó ń ṣe gan kì í ṣiṣẹ́ àyànmọ́ òun. ó lóun lòun ṣe ń pààrọ̀ iṣẹ́ bí ẹni pààrọ̀ aṣọ. àlọ́ wà lábẹ́. ó lóun ti ṣe oríṣiríṣi iṣẹ́ orí ikọ̀ náà ló já sí. ó wà lábẹ́ aṣọ rẹ̀. ó ní bóun ti ń ṣe gbogbo ẹ̀ tó pàbó ló ń já sí. ó lóun wá dàbí aláìmọ̀ sí. ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o ó wà lábẹ́ aṣọ rẹ̀. ẹ̀gbọ́n mi dáadáa o Ìfẹ̀sọ̀ Abíọ́dún Túndé mo kí yín ẹ káalẹ́ ẹ kú ọjọ́ mẹ́ta o ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ yìí lágbára lọ́wọ́ Olódùmarè ẹ ní báráyé fọwọ́ tì í. ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o ó wà lábẹ́ aṣọ ìbẹ̀rì ọmọ. eégún àárọ̀ ọ̀run kìkì eégún lẹ́rù. ọ̀mọ̀ràn yìí ló wá sọ fún orílẹ̀-èdè ìgbà táwọn bàbá bá ń ó ní ọ̀rẹ́ wa ìgbàlẹ̀ wà ní gbogbo ọmọ. ó ní bí ogun ìdílé bá ń jà àyàn béèyàn bá sákò láti bìkan tó lọ bìkan nítorí ogun ìdílé ọ̀hún ó ló tanra rẹ̀ jẹ́ ní ibo láfẹ́fẹ́ ò fẹ́ dé. eégún bẹ́ẹ̀lì ara àjàpọ̀ eégún bẹ́ẹ̀lì ara bẹ́ẹ̀ tó. ó ní béèyàn bá ń kojú ogun ìdílé báwo mi mo lè pé eégún méjì. ó ní èèyàn tààtàtì ni ọ̀nà àbáyọ lèèyàn máa ń wá. àwọn àánú mi ọmọ tápá alẹ́ òkú ìlàlẹ́ ó léyìn ó tààtàtì èèyàn ó bá ogun ọ̀hún fínra dáadáa. oníga ilẹ̀ òun èèyàn fi lè ṣẹ́gun kéèyàn máa sákò láti ìlú kan lọ ìlú míì nítorí ogun ìdílé ó ní bí ẹni fàkókò ara ẹni ṣòfò lórí asán ni o. ìran eégún ẹ̀yọ sóò náà ní tèkó. ó ní ká máa sákiri nítorí ogun ìdílé kò tán ìṣòro ogun ìdílé. lóní ti kókó eégún alágàngán ló. ó wá sọ fún wọn ní bí ẹ̀dá bá ń ṣiṣẹ́ kan tí ò ní àṣeyọrí lórí iṣẹ́ ọ̀hún. eégún láyẹ̀wú iná ní. ó ní n tó yẹ kó ṣe ni wípé kó lọ béèrè sí i bóyá iṣẹ́ òun ni àbí iṣẹ́ òun kọ́. ijó lóògùn dá. kó má ṣe wípé iṣẹ́ oníṣẹ́ òun ló ń ṣe. pípààrọ̀ iṣẹ́ lásán ó ní kì í ṣọ̀nà àbáyọ sírú ìṣòro bẹ́ẹ̀. ọmọ kékeré tí a bí sọ́jẹ́. ọ̀mọ̀ràn yìí ló wá sọ fún wípé bí ọ̀rọ̀ ẹ̀dá bá rújú nínú ayé ìbéèrè là á ṣe o. à á wádìí lórí ọ̀rọ̀ ayé ẹni ni. bá fẹsẹ̀ gbé ọ̀jẹ̀. ọlọ́sẹ̀ mẹ́nu mọ́. bá fẹsẹ̀ gbé ọ̀jẹ̀ o. ó ní bó bá wádìí ọ̀rọ̀ ayé rẹ̀ ibẹ̀ ni ó ti mọ ohun tóun ó ṣe tóun ó fi bọ́ nínú wàhálà tóun kojú. ibẹ̀ lòun ó ti rọ́nà àbáyọ nínú wàhálà tóun kojú. bàbá fẹsẹ̀ gbé ọ̀jẹ̀. ìgbà yìí lórílẹ̀ èrò tó ẹ̀ṣẹ̀ wá rò wípé bàbá fẹsẹ̀ gbé ọlọ́sẹ̀ mẹ́nu mọ́. àṣé ohun tó tọ́ òun lòun fi ilẹ̀ tóun ṣe ohun tí ò tọ́. kó bá ṣubú ìyá mọ̀dẹ̀ ní. ó wá mú ọkàn kéèjì kó bá ṣubú ó tọ̀ àwọn baba aláwo lọ. ẹ̀lì máa wé. gbogbo etí tó ń gbọ́ mi lálẹ́ òní ìṣòro yòówù tẹ́ ẹ bá ń là kọjá eégún gbogbo ẹ ò lè wo tí. ọlọ́run ọba mi ó wọlá wákàtí yìí ẹ̀lì máa wé. yóò bá ń wá ọ̀nà àbáyọ sí ìṣòro ayé ẹnìkọ̀ọ̀kan yín ìyá mọ̀dẹ̀ ní ògbé. bí mo ti wí ní òrí. ìyá mọ̀dẹ̀ ní ògbé. ẹ̀lì máa wé. ìlàkọ̀sìn kọlà kó má dẹ́nu ọmọ rẹ̀. ó ti wá. ẹ̀yà bá mi yìnyá kan ẹ bá mi o. ẹ bá mi yìnyá kan ẹ bá mi. gbogbo ọ̀jẹ̀ tó wà ànàmúnitọ̀gà yìnyá kan ẹ bá èyí tí mo wí lálẹ́ òní kò ní ṣàìṣe bẹ́ẹ̀ mi. ọ̀sẹ̀ ló ní ó máa ṣe. ìyá kan ẹ bá mi. oṣù ló ní ó má sùn náà lókè yín ẹ bá mi. awíyáre kan ìwí tí ò má ṣe. bá mi yìnyá kan ẹ bá mi o. ẹ̀yà bá mi yìnyá kan ẹ bá mi. Yusuf Ọlátúnjí Akíntóyè mú kí yín ẹ káalẹ́ o. tó wà lókè yín ẹ bá mi yìnyá kan. ẹ bá mi yìnyá kan. orílẹ̀-èdè méjì kẹta ó gboko awo lọ. ibẹ̀ ni a ti wá sọ fún wípé arákùnrin kí ló ń sá kiri fún. wọ́n ní orílẹ̀-èdè ẹ̀yà bá mi. orí rẹ̀ ló ń dààmú rẹ̀. ní gbogbo ọ̀jẹ̀ tó wà lókè yìí. orí lọ̀rọ̀ rẹ̀ kù sí. ẹ bá mi yìnyá. orí rẹ̀ ni kó o máa tọ́jú. ẹ bá mi yìnyá kan ẹ bá mi. ẹ̀yà bá mi.
orí rẹ ni kó o máa pèsè fún. tọ́jú orí rẹ, àìtọ́jú orí rẹ òun ló ń fa ìdààmú fún ọ orílẹ̀-èrò. bó o là á ti ṣe ọ̀nà wo là á wá gbé e gbà. àwọn ni wọ́n wá sọ fún wípé orílẹ̀-èrò n tó ṣe rèé o. wọ́n kó ń ẹbọ, wọ́n kó ń ètùtù fún orílẹ̀-èrò. wọ́n ní kó ṣètùtù, wọ́n ní kó bọ orí rẹ̀, wọ́n ní kó má sì sọ̀rọ̀ òdì sí orí ara rẹ̀ mọ́ láíláí. bẹ́ẹ̀ lòmíì bí ìṣẹ̀lẹ̀ kékeré kan bá ṣẹlẹ̀ sí, ariwo tí ó máa pa ni pé orí òun burú o. kò sígbà torí onítọ̀hún ò ní padà burú. orí gbogbo wa ò ní burú o. ẹlòmíì bí àwo lásán, àwo tán ganan bó bá jábọ́ lọ́wọ́ rẹ̀ pẹ̀ tó fọ́, ariwo tí yóò kọ́kọ́ tì bọ́nu ni wípé ayé òun bàjẹ́. kò sígbà táyé onítọ̀hún ò ní padà bàjẹ́, èpè kọ́. à á sọ̀rọ̀ tó dáa sínú ayé ẹni ni, à á fẹnu ara ẹni pé tó dáa ni. yóò bá ní àpèmọ́ra ẹni là á pè tèmi dire. ìwọ tó ń gbọ́ mi lálẹ́ òní, ipòkípò tó o bá wọ̀ ohunkóhun tó o bá ń là kọjá, má sọ̀rọ̀ òdì sínú ayé ara rẹ o. ọ̀pọ̀ òbí ló ti sọ̀rọ̀ òdì sínú ayé ọmọ wọn, tọmọ wọn sì ń bá yí títí dòní tí ò bọ́nú ẹ̀. ẹja máa sọ ẹnu wa o. wọ́n ní kí orílẹ̀-èdè, wọ́n ní kó borí ara rẹ̀. wọ́n kó ń ẹbọ, wọ́n kó ń ètùtù. wọ́n ní bó bá ti jí láàárọ̀, wọ́n ní kó máa di orí rẹ̀ mú kó tó bá ẹnikẹ́ni sọ̀rọ̀. kó máa fi orí ara rẹ̀ wúre. kó máa sọ àsọtẹ́lẹ̀ tó tó sínú ayé ara rẹ̀. gbogbo tó bá ń fẹ́ kó máa tì síwájú orí rẹ̀. gbogbo tó bá fẹ́ dà lókè erùpẹ̀ kó máa gbé síwájú orí rẹ̀. kó wá máa fún orí rẹ̀ níbọ lóòrèkóòrè. wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. ìwọ tó ń gbọ́ mi lálẹ́ òní, bó o bá mọ bí orí tá a gbé yìí bó ṣe lágbára tó ni. ara òwú là ń bù ṣé ní òwú. ò bá mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ajẹran tó tó keegun. bó o lóògùn ìwà jẹ́jẹ́. bó o bá jí láàárọ̀ ìwọ ọ̀rẹ́ mi, máa gbórí rẹ mú. máa wúre ohun tó dáa fúnra rẹ. mo fi Olódùmarè búra fún ọ, ọ̀nà rẹ ó sì máa là. gbogbo ohun tó o bá ń dáwọ́lé yóò wà máa rí bí idán bí idán. má gbàgbé ìbọ, máa forí rẹ níbọ. máa bọ orí rẹ ọ̀rẹ́ mi. èyí ò ní kí n ṣe pẹ̀lú ẹ̀sìn tó jẹ́ àbí ẹ̀sìn tó ń ṣe. máa bọ orí rẹ lóòrèkóòrè. orí ẹni òun là wúrí ẹni. èèyàn lè fogún ọdún wẹsẹ̀, ó lè fọgbọ̀n oṣù gbàdúrà, ó lè gbààwẹ̀ láì níye ìgbà. borí rẹ̀ bá kọ́ onítọ̀hún ṣàṣedànù lásán ni o. àkókò lásán lonítọ̀hún fi ń ṣòfò. ìdí rèé tí àwọn bàbá wa tí wọ́n fi mú orí ní pàtàkì. bẹ́ẹ̀ bá fẹ́ mọ bí orí ti ṣe pàtàkì tó, Ọlọ́run ní jẹ́ ká rí jàǹbá o. béèyàn bá ní ìjàmbá, bóyá nínú ìjàmbá ọ̀hún orí rẹ̀ fọ́, tàbí kó rí onítọ̀hún gé dànù kó ku kùkù dídí ara rẹ̀ nìkan, tí ìbá ṣẹni tó súnmọ́ onítọ̀hún dáadáa àti dá òkú ọmọ yóò nira. ibi tẹ́ ẹ ti mọ borí ti ṣe pàtàkì tó nù. Olúwadámiláre Òkìkí Ọlá, mo kí yín ẹ káalẹ́. ibi tẹ́ ẹ ti mọ ibi tí orí bó ṣe ṣe pàtàkì tó nù. wọ́n ní kí orí lè rò bó bá ti jí lóòrọ̀. wọ́n ní kó máa di orí ara rẹ̀ mú kó máa wúre. wọ́n ní gbogbo ohun tó bá ti ń dáwọ́lé yóò sì máa yọrí sí rere. wọ́n ní gbogbo ohun tó bá ti ń nawọ́ sí ọwọ́ rẹ̀ ó sì máa tó. Akínbáyọ̀ Akínrẹ̀mí, mo kí yín ẹ káalẹ́ o. orílẹ̀-èdè ó ṣe ètùtù yìí o. ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tí àwọn awo sọ fún. bó bá ti jí lóòrọ̀ adorí rẹ̀ mọ́ a máa wúre. níláàrè a máa fún orí rẹ̀ níbọ̀.
ẹ̀yin kọ́ yìí nígbà bá yí bìrí fún orílẹ̀-èdè gbogbo nǹkan rẹ̀ tó ti dojúrú tó ti bàjẹ́ ó sì bẹ̀rẹ̀ sí ní dáa nílùú tuntun tó wá wà yìí gbogbo tó bá ti ń dáwọ́lé ire ló ń yọrí sí orílẹ̀-èdè là ó lu o ó rí ògo àmúwáyé rẹ̀ ó rí i lo nígbà tó mọ̀ wípé bọ́rọ̀ bá díjú pátápátá orí là ké sí. gbogbo nǹkan rẹ̀ tó ti dojúrú ó sì bẹ̀rẹ̀ sí ní ètò ọ̀rọ̀ rẹ̀ wá dayọ̀ ijó ní jó ayọ̀ níyọ̀. ìwọ tó ń gbọ́ mi lálẹ́ òní bọ́ọ̀rọ̀ orílẹ̀ èrò bó ti rínu nǹkan rẹ̀ padà wá dáa nígbà tó rántí orí. nígbà tó mọ̀ wípé gbogbo ogun tó ń jani náà kọ́ lógun ayé gbogbo ogun tó ń jani kọ́ lógun òdílé orí ẹni a máa dààmú ẹni lọ́pọ̀lọpọ̀ gbà pàápàá bẹ́ẹ̀yìn ò bá fi torí ọ̀hún sí. irú orí wo òun nìwọ gbé wáyé ẹlòmíì bó bá gbẹnu ogun kan àbó ńlá ìdààmú kan kọjá yóò máa pòṣé ni yóò máa dáṣọ wípé irú orí wo ló ń gbé wáyé gan ìjórí burúkú kọ́ lórí òun báyìí bẹ́ẹ̀ bá ti ń sasọ̀ bẹ́ẹ̀ orí inú yín ó sì máa bínú yóò máa tako nítọ̀hún orí gbogbo wa ò ní tako wá o orí ó ṣe pàtàkì púpọ̀ nínú ayé ẹ̀dá. orí ní ń dààmú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tá à ń rò pé ogun ayé ni o. orí ló ń dààmú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tọ́nà fi dí mọ́. orí ló ń dààmú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá nínú ayé tí ìgbésí ayé rẹ̀ tó fi ṣókùnkùn biribiri. ǹjẹ́ orí èmi Abíọ́dún Ọmọláwuyì mo pè ọ́ lálẹ́ òní? má dààmú mi orí mi má yọ mí lẹ́nu orí mi máa ṣègbè fún mi orí mi máa lànà eré gbogbo fún mi orí lẹja fi labú orí lọ̀kàṣá fi wẹ̀ lódò orí èmi Abíọ́dún Ọmọláwuyì máa gbè mí ni orí mi má dààmú mi. ẹlòmíín bẹ nínú ayé tó jẹ́ wípé fìlà tẹ́lòmíín dé sórí òun ló ń dààmú onítọ̀hún. àwọn kan bẹ tó jẹ́ wípé atẹ́gùn gbúdọ̀ máa fẹ́ sórí wọn lóòrèkóòrè irú wọn ni ó wà fẹ́ràn fìlà dídé bíi kàtí nǹkan. wọ́n wà máa tinú ogun kan bọ́ sínú ogun míì. ẹlòmíín sì ń bẹ orí wọn ò fẹ́ràn fìlà rárá atẹ́gùn gbúdọ̀ máa fẹ́ sórí wọn. ẹlòmíín bẹ orí tiwọn wọn gbúdọ̀ máa dé fìlà sí i. ẹlòmíín bẹ irun orí wọn ò gbúdọ̀ máa kún jù gbogbo ìgbà tí irun orí wọn bá ti kún jù wọn máa tinú àdáwò kan bọ́ sínú àdáwò kan. irú wọn ò sì ní mọ̀ irú wọn ní dárun sí. ọlọ́run o wọ́n farapamọ́ jèmi Abíọ́dún Ọmọláwuyì níyà àti gbogbo olólùfẹ́ mi. Prince Ralph the Majesty mo kì í yẹn kalẹ̀ káàbọ̀ sórí ètò. orí gbogbo wa ò ní dààmú wa o a ní dààmú lágbára lọ́wọ́ Olódùmarè. ibi tí mo tún ti ní ká kọ́ra wa lẹ́kọ̀ọ́ lálẹ́ òní nù nípa pé gbogbo ogun tó ń ja ẹ̀dá láyé òun náà kọ́ ló wá látọwọ́ ọmọ ará ayé orí ẹlòmíì ló ń dààmú rẹ̀. ẹ jẹ́ a máa lọ sábàlá ẹlẹ́ẹ̀kejì lórí ètò yìí abala tá a ti ń kàwé ìtàn àkàgbádùn ibo la bá ìwé ìtàn tá a ń kà lọ́dẹ yíyún ìwé ìtàn tí àkọlé rẹ̀ ń jẹ́ Ògìdán ibo la bá a dé. Tóyìn Ọdún Ayọ̀ mú kí yín ẹ káalẹ́ ẹ káàbọ̀ sórí ètò yìí o. ibo la bá ìtàn dé Súlè tí àwọn Ògìdán tí wọ́n mú gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn wọ́n mú un lọ sí àgọ́ ọlọ́pàá nígbà wọ́n dàgọ́ ọlọ́pàá wọ́n fẹ́ máa fọ̀rọ̀ wá Súlè lẹ́nu wò
òun ni wọ́n dédé gbúrò ọ̀bọ̀n pẹ̀wù lásìkò tí Súlè ní kí wọ́n ṣe òun jẹ́jẹ́ òun sì tán àti jẹ́wọ́. ta ló yìnbọn mọ́ Súlè? kí nìdí tí wọ́n fi pa Súlè? ta ni ń rán? ó ṣe jẹ́ àgọ́ ọlọ́pàá ni wọ́n ti yìnbọn pa Súlè. bó o lẹni tó yìnbọn pa Súlè bó o ló ṣe ráàyè wọlé sí àgọ́ ọlọ́pàá. alẹ́ òní lẹ gbọ́. ìpele tí gèlè ìpele tí gèlè síkì ẹlẹ́yà oní síkì ẹlẹ́yà agbádá pẹ̀lú bìlà agbádá pẹ̀lú bìlà amúra kó jọjú amúra kó jọjú ìwà ìfọ̀bà aládé ojúṣe. Olúwafẹ́mi fanda fresh mo kí yín ẹ̀ka alẹ́ ó pẹ́ yín díẹ̀ lórí ètò lálẹ́ yìí. yóò bá níbi arókò tì sí ibẹ̀ náà là á fàbọ̀ sí ẹ̀jẹ̀ mọ́ tẹ̀síwájú níbi tá a bá ìwé ìtàn aládùn ọ̀ǹdé ká lè gbádùn ara wa síwájú àti síwájú sí ẹ̀jẹ̀ ń sún sẹ́yìn ráńpẹ́ ká lè gbádùn ara wa dáadáa ẹ máa bá mi ká lọ o. Súlè ní wọ́n rán mi ní o pẹ̀wù òní ìbádùn iwájú orí Súlè òní ọta ìbọn ọ̀hún òun ló bá wọlé yakata òní Súlè òun ló ṣubú sí ẹ̀yìn kò sì jára pútú tó fi di èrò ọ̀run. jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ bá ògìdán ó sáré sí ibi tí Súlè ṣubú sí ó rí wípé ó ti di èrò ọ̀run. ó gbójú sókè láti wo ẹni tó yìnbọn fún Súlè ó rí ọmọ kékeré kan tí kò tíì ju ọmọ ọdún bíi 12 lọ ní ẹnu ọ̀nà pẹ̀lú ìbọn lọ́wọ́. ó ju òkú Súlè sílẹ̀ ó sáré sí ọ̀dọ̀ ọmọ ọ̀hún ṣùgbọ́n kí ó tó kan ọmọ náà lára ọmọ náà bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀ wẹ̀ẹ́ ó ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu. ògìdá di ọmọ ọ̀hún mú ọmọ náà ti tutù pátápátá. ìwé ìròyìn tí ọmọ náà kó sọ́wọ́ ó ti fọ́ káàkiri ilẹ̀ ògìdá bá ìdí lọ ilẹ̀. bí okùn bàtà bá já ọ̀rọ̀ á di ìkàlẹ̀ ọ̀rọ̀ di ìkàlẹ̀ fún ògìdán àti àwọn ẹmẹ̀wà rẹ̀. Kúnlé òun ló kọ́kọ́ sọ̀rọ̀ nínú wọn ó ní ọ̀gá kí ẹ sì máa wò ó ọmọ yìí ló máa wá ta ìwé ìròyìn fún wọn ní ìhín ní ojoojúmọ́ o wọ́n rán ní iṣẹ́ ikú tán wọ́n tún fún un ní májèlé jẹ. ògìdán wojú Kúnlé ó dìde nílẹ̀ kíá ó ní ẹ palẹ̀ àwọn òkú yìí mọ́. ògìdán jáde lọ dàdá náà sì ń tẹ̀lé e lẹ́yìn. bí wọ́n ti dé ìta ògìdán fẹ́ sí iná ọkọ̀ rẹ̀ òun ni ó rí tí ọkọ̀ DPO páàkì síwájú àgọ́ ọlọ́pàá. ògìdán ní dada ìwọ dúró sí inú ọkọ̀ jẹ́ kí n yọjú sí DPO Ògúnlànà. ògìdán ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni dàdá ń palẹ̀ mọ́ ní iwájú rẹ̀. ògìdán fẹ̀yìntì lórí àga tí ó jókòó sí ó ká ẹsẹ̀ lé ara wọn lórí tábìlì kékeré tó wà ní iwájú rẹ̀. ó pe dàdá pé kí ó wá ṣe ó pe dàdá wípé kó wá sí ẹni tó bá kù òun náà là á bá jayé. ó ní dada àbí ò rí ayé ènìyàn àbí ò rí ayé ni ènìyàn tí ò fi wa tó ti pa nílẹ̀ yìí ọlọ́run ọba nìkan òun ló mọ iye wọn. dàdá ní ọ̀gá ìka tó bá ṣẹ̀ òun náà ni ọba máa ń gé ẹni tó bá ti tẹ òfin lójúmọ́lẹ̀ dandan ni kí ó fi ojú winá òfin. ògìdá ní ó káre dàdá tí àwọn tí ò wá mọwọ́ mẹsẹ̀ tí òfin wa tó ti pa ńkọ́. dàdá ní àwọn wo ni ò mọwọ́ mẹsẹ̀ tí òfin pa ọ̀gá. ògìdá ní wọ́n pọ̀ jáǹtirẹrẹ bí oko ò bá jìnnà ìlà kì í kó. àdérójú ńkọ́
Dúpẹ́ ò jára ayé kò jérò ọ̀run. Ọmọ ọlọ́mọ tí ayé ò tí ì yé tó dèrò ọ̀run lójú èmi àtiwọ ní òní ńkọ́. Ta ló mọyì ènìyàn tí yóò tún kú sí i? Dàdá ní ọ̀gá, òfin wa kọ́ ló pa àwọn tí ẹ kà sílẹ̀ yìí wọ̀nyẹn. Mo ṣe bí ọ̀daràn tí à ń tọpinpin rẹ̀ òun ló pa wọ́n. Ògìdán ní dàdá, òfin wa ló pa wọ́n. Lọ́nà wo ọ̀gá? Ó kárí. Bí ó bá jẹ́ wípé ìdájọ́ òdodo ó sì wà ní ilẹ̀ yìí ni, tí wọ́n ti kékeré pẹ̀ka ìrókò, ṣé yóò lè gbẹbọ lọ́wọ́ àwa mọ́ ni? Kí wọ́n ti dájọ́ tó yẹ fún gbogbo òbílẹ̀ jẹ́, kí ni àwa ìbá máa ṣe àápọn fún? Òótọ́ ni ọ̀gá, kí wá ní ọ̀nà àbáyọ? Ògìdán ní jẹ́ kí n sọ̀tàn kékeré kan fún ọ lónìí dáadáa. Mò ń gbọ́ yín ọ̀gá. Ọ̀rẹ́ méjì kan wà ní ìgbà kan. Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni wọ́n. Wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Ìgbà tó tó àsìkò kan, ìkan nínú àwọn ọ̀rẹ́ méjèèjì ó yapa kúrò ní ọ̀nà òtítọ́. Ó bẹ̀rẹ̀ sí ní hùwà kò tọ́. Inú ọ̀rẹ́ kejì ò dùn sí àwọn ìwà ìbàjẹ́ tí èkejì rẹ̀ ń hù. Ó kìlọ̀ fún un títí pé kó jáwọ́ nínú ìwà ìbàjẹ́. Síbẹ̀ ọ̀rẹ́ yìí ò gbọ́. Ìgbà tó yá, ọ̀rẹ́ tó ń hùwà ìbàjẹ́ yìí ó bẹ̀rẹ̀ sí ní lépa ẹ̀mí ọ̀rẹ́ rẹ̀ tó ń ṣe rere. Ọ̀rẹ́ yìí náà kò fi ọ̀rọ̀ náà já àfàrà rárá. Òun náà gbé ìgbésẹ̀ láti pa ọ̀rẹ́ rẹ̀ náà pẹ̀lú èrò wípé ẹni tó bá yára òun ni ògùn máa ń gbè. Dáadáa, bí ó bá jẹ́ ọ̀rẹ́ tó ń ṣe rere yìí òun ló kọ́kọ́ gbẹ̀mí ọ̀rẹ́ tó ń ṣe bí, ǹjẹ́ ó jẹ̀bi? Dàdá ní kò jẹ̀bi ọ̀gá. Ẹni tí kò bá ní jẹ́ kí a jẹun kánú, àá ṣe tiẹ̀ mú oúnjẹ ni. Ṣùgbọ́n ọ̀gá, níbo ni ìtàn náà wá parí sí? Ògìdán ní ìtàn tó gùn díẹ̀ ni, wọ́n parí rẹ̀ fún ọ ní ọjọ́ míì. Dàdá ní kò burú ọ̀gá. Dàdá, ǹjẹ́ o mọ̀ wípé ìwé ìròyìn ọ̀la ó ní láti dùn gan-an ni? Dàdá ní bíi ti báwo ọ̀gá? Ìwé ìròyìn náà yóò kà báyìí: àwọn agbébọn kan wọ́n ṣekú pa DPO Ògúnlànà. Bákan náà òun wọ́n rí òkú adájọ́ àgbà ní inú ilé rẹ̀. Dàdá bú sí ẹ̀rín kéékèé, ó ní ọ̀gá, ẹ̀yin pẹ̀lú àwọn àpárá tí ẹ máa ń dá wọ̀nyí. Ògìdán kò sọ nǹkan kan mọ́. Ó yọ igi ìtayín kan, ó fi sí ẹnu, ó sì díjú mọ́rí lọ gbárí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dún. Ògìdán lajú, ó gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà, ó sì ń dìde wọ inú yàrá lọ. Obìnrin lọ́wọ́ orí, orí lọ́mọ mẹ́wàá lọ ìyàwó, ohun tí ẹ wá lọ sí Òkòtó, ohun rẹ̀ lápò ṣòkòtò mú sọ, àkúnlẹ̀yàn ọmọ ẹ̀dá láyé. Aago 6 ó kọjá ìṣẹ́jú 12 ní ìrọ̀lẹ́. DPO Ògúnlànà ó ń tẹ fèrè ọkọ̀ rẹ̀ ní ẹnu géètì ilé rẹ̀. Ó ní alùpùpù kan ó dúró ní ẹ̀gbẹ́ rẹ̀. Ẹni tó jókòó sí ẹ̀yìn alùpùpù náà sọ̀kalẹ̀. Ó súnmọ́ ọkọ̀ DPO Ògúnlànà. Ó fi ọwọ́ gbá gíláàsì ọkọ̀ náà bí ìgbà tí ènìyàn ń kan ilẹ̀kùn. Ògúnlànà tẹ gíláàsì ọkọ̀ náà wálẹ̀. Kí ó tó sọ ohunkóhun, pẹ̀wù òun ní ìbọn méjì òun ló dún léraléra ní ara rẹ̀. Ó jà pìtìpìtì bí ẹ̀ẹ̀mejì péré, ó sì rọ wọjọ. Ẹsẹ̀kẹsẹ̀ òun ló dèrò ọ̀run. Ẹni tó yìnbọn fún náà ó sáré gun alùpùpù padà. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni wọ́n sì parẹ́ bí ìṣó. Ní òwúrọ̀ ọjọ́ kejì, ó pẹ́ díẹ̀ kí Dàdá kó tó jí. Ó jáde sí yàrá ìgbàlejò. Ohun tí ó kọ́kọ́ ya Dàdá lẹ́nu ni wípé kò bá Ògìdán lórí ìjókòó. Èyí kò ṣẹlẹ̀ rí. Bí ó ti wù kí Dàdá ó tètè jí tó, orí ìjókòó òun yóò bá Ògìdán. Bí ìgbà tí Ògìdán kì í sùn òun ló máa ń rí lójú Dàdá. Ó ní èéṣe tòní ṣe wá yàtọ̀ báyìí. Ọkàn Dàdá pòrúurú, ṣùgbọ́n síbẹ̀ ó jókòó, ó ń tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Ẹ̀ẹ̀kan náà òun ló wo aago lára ògiri. Aago 6 ó kọjá ìṣẹ́jú 5. Ó fò dìde, ó lọ sí ìdí rédíò, ó tàn án, ó sì gbọ́ tí ọkùnrin kan sọ báyìí wípé ẹ fúnra o, àwọn agbébọn kan wọ́n dá ẹ̀mí DP Ògúnlànà légbodò ní ìrọ̀lẹ́ àná ní ilé rẹ̀. Bákan náà wọ́n rí òkú adájọ́ àgbà ní inú ilé rẹ̀. Ẹ kà á ní ojú ìwé kejì ìwé ìròyìn Gbangba Làṣántà. Ọkàn Dàdá ò balẹ̀ mọ́.
ó dìde lọ ẹnu ọ̀nà yàrá Ògìdán ó dẹ etí lẹ́nu ọ̀nà láti fi wò ó bóyá Ògìdán wà nínú ilé ó tún padà sí orí ìjókòó. kò lè yí padà mo ń tẹnu mọ́ o olórí làlábàrò orí làlábàrò olórí làlábàrò mo lórí làlábàrò. Dàdá padà sórí ìjókòó ní ẹgbọ́n náà ó wá lè jẹ́ wípé ọ̀gá ló pa DPO bí ṣùgbọ́n àná ni wọ́n ní wọ́n pa á èmi àti ọ̀gá a ò sì fi ìgbà kankan fi ara wa sílẹ̀ ní gbogbo àná tá a wá lóyìn bá pa DPO Ògúnlànà wọ́n tún ní wọ́n rí òkú adájọ́ àgbà ní inú ilé rẹ̀ ǹjẹ́ ẹni tó pa Ògúnlànà náà kọ́ ló pa adájọ́ àgbà báyìí dájúdájú ọ̀rọ̀ ọkú Báyọ̀ òun ló dá gbogbo rẹ̀ sílẹ̀ ènìyàn pàtàkì méjì wọ́n sì kú lọ́jọ́ kan náà tá a wá ló lè pa wọ́n gan-an. ilẹ̀kùn yàrá Ògìdán ṣípìrí ojú Dàdá àti Ògìdán ṣe mẹ́rin Dàdá sáré ká ojú kúrò lára Ògìdán ó ní ẹ káàárọ̀ sà a kú ojúmọ́ o Dàdá ṣé o sùn dáadáa bẹ́ẹ̀ ni sà èwo ló ṣe ọ́ tí ẹ̀rù hàn lójú rẹ báyìí ẹ̀rù bá wo ọ̀gá ẹ̀rù ò bà mí o Ògìdán ní ìfún kan wà ń bẹ nínú òròmọdìyẹ tí àwòdì ò mọ̀ mo mọ̀ ọ́ ju bí o ti lérò lọ o ohun tó bá ṣẹlẹ̀ òun ni kó o sọ Dàdá ní ọ̀gá wọ́n ti pa DPO Ògúnlànà o Ògìdán ní ikú lòpin ẹ̀dá Dàdá sáré gbójú sókè pẹ̀lú ìyàlẹ́nu láti wojú Ògìdán ṣùgbọ́n Ògìdán ti dijú mọ́rí lọ ní ibi tí ó fẹ̀yìntì sí ní orí àga Dàdá tó ní wọ́n rí òkú adájọ́ àgbà náà ní inú ilé rẹ̀ Ògìdán yajú ó dìde jókòó dáadáa ó ní a jẹ́ wípé ìwádìí wa ò ní pẹ́ parí nìyẹn ó yá lọ múra gírí àwọn àlejò wọn ò ti máa dúró dè wá ní tẹ̀sán ọlọ́pàá 30 ìṣẹ́jú òun la ní o Ògìdán dìde àsìkò yìí gan-an òun ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ló dún ó gbé e ó ní ẹ̀ló ó káre àwa náà kàn yín lára tán báyìí Ògìdán wọ inú ilé lọ ní tirẹ̀ ìrònú ó dorí àgbà Dàdá kodò Dàdá ní àbí ọ̀gá ló rán àwọn ènìyàn kí wọ́n lọ pa DPO àti adájọ́ àgbà ni ọ̀rọ̀ náà ṣẹ̀ṣẹ̀ yé mi ni o imú mà níkà o ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n jẹ̀bi ikú ní tòótọ́ tá a wá ní ọ̀gá rán láti lọ pa wọ́n mo gbọ́dọ̀ wá egbò ọ̀rọ̀ yìí délẹ̀ mo gbọ́dọ̀ rí òkodoro ọ̀rọ̀ yìí ó dìde òun náà sì wọ inú yàrá lọ. agboola ayọ̀ lámòkè yẹn ẹ̀ka alẹ́ Àfọlábí Gàníyù ẹ ṣeun ẹ káàbọ̀ sórí ètò. ọkọ̀ Ògìdán ó dúró ní iwájú tẹ̀sán ọlọ́pàá gbogbo tẹ̀sán òun ló pa lọ́lọ́ gbogbo ọlọ́pàá tó wà ní tẹ̀sán òun ló kárí sọ kálukú gbé àgbàdo lọ́wọ́ àwọn kan nínú wọn wọ́n mí ìmí ẹ̀dùn ní ẹ̀kọ̀ọ̀kan Ògìdán àti Dàdá wọ́n sọ̀kalẹ̀ ní inú ọkọ̀ Kúnlé sáré wá pàdé wọn ó ní ọ̀gá ó pẹ́ yín díẹ̀ bí ẹ ti wí gan-an òun lórí o bí wọ́n ti yìnbọn pa DPO tán òun ni wọ́n lórí alùpùpù wọn àwa náà a ti dẹ́bu ọkọ̀ sí ojú ọ̀nà dè wọ́n ṣìnkún òun lára wọn mú bí ó ti ń sọ̀rọ̀ òun ni wọ́n jọ ń wọ inú ilé lọ Kúnlé sí ilẹ̀kùn yàrá kan báyìí ó ní ọ̀gá àwọn rèé àwọn ọkùnrin méjì kan wọ́n ń wọlé kọ̀ níkọ̀rọ̀ ibi tí wọ́n jókòó sí pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́ wọn Ògìdán ní ó káre Kúnlé akọni ọmọ ni ọ́ ẹ ṣeun ọ̀gá ṣùgbọ́n kinní kan ṣe mí ní kàyéfì o ọ̀gá báwo lẹ ṣe mọ̀ wípé wọ́n ń bọ̀ wá pa DPO Ògúnlànà náà Ògìdán wò yíká bóyá ọlọ́pàá kankan wà ní agbègbè kò rí ẹnì kankan ó pa ilẹ̀kùn yàrá tí wọ́n wà dé ó ní kété tí mo mú Súlè ní ilé ìwòsàn ó jẹ́wọ́ fún mi ní òru ọjọ́ náà pé mílíọ̀nù 5 òun ni àwọn bá DPO Ògúnlànà dá májẹ̀mú wípé àwọn yóò fún bí ó bá lè bá àwọn jẹ́rìí ní ilé ẹjọ́ láti lè yí ojú ẹjọ́ náà bolẹ̀ ó ní àwọn ti fún un ní mílíọ̀nù 2 ó kù mílíọ̀nù 3 tí àwọn yóò fún un lẹ́yìn tí Súlè kú ní àsìkò tí à ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò èmi àti Dàdá a jáde sí ìta láti máa lọ sí ilé mo rí i tí Ògúnlànà ń wọlé padà sí inú tẹ̀sán mo padà tẹ̀lé e wọlé mo ṣe bí ẹni pé mò ń bá ẹnìkan sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ṣùgbọ́n ète lásán ni o
nígbà tí mo wọlé sí ọ́fíìsì DPO mo wá ṣe bí ẹni pé owó ìpè tán lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Mo ní kí DPO jọ̀wọ́ kí wọ́n yá mi ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn kí n fi yára parí ìpè torí ó ṣe pàtàkì. Mo gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, mo fẹ́ yẹra sẹ́yìn láti pè ṣùgbọ́n àsìkò yìí gan-an òní Ògúnlànà tọrọ àyè wípé òun fẹ́ yára lọ gbọ̀nsẹ̀ ní ilé ìgbọ̀nsẹ̀. Mo pe fóònù Ọ̀túnba, mo sì halẹ̀ mọ́ wípé bí kò bá san èyí tó kù owó tí ó jẹ mí kí aago 8 alẹ́ ọjọ́ náà tó lù, gbogbo ayé òní yóò mọ ohun tí a ṣe tí ilé fi jó. Mo mọ̀ wípé ìgbésẹ̀ tó kù tí Ọ̀túnba yóò gbé ní òun ní ọ̀nà àti pa Ògúnlànà, ṣé o mọ̀ wípé a kì í mọ ìwà ilẹ̀ kó kú ni ní iṣu. Mo ti ṣe ìlérí wípé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Bí òfin bá kọ̀ tí ò léyín àti gé ọ̀daràn jẹ, n ó sọ fún wọn wípé eyín èmi Ògìdán ó mú ojú abẹ lọ. Kúnlé mí kanlẹ̀, ó wojú Dàda ní ọ̀gá. Gbogbo ìgbà tí mo bá ti rántí wípé ipa abẹ́rẹ́ yín òun lókun mi ń tọ̀, ìwúrí ńlá òun ló máa ń jẹ́ fún mi. Bí ẹ bá ti ń jí ní ojoojúmọ́ ayé, ẹ̀yin pẹ̀lú àrà tuntun ni. má fi wá fáyé mu nílé ayé wa o Olúwa àgbẹ̀ wa níyà o. àní nílé ayé wa bó tilẹ̀ jẹ́ pé ọ̀tá kọ́ ni wá bó tilẹ̀ jẹ́ pé ọ̀tá kọ́ lẹ́yìn ṣọ́wa nínú àpamọ́ kìnìún ejò olóró àkékè ṣọ́wa nínú ìdàgìrì ayé. Ní gbogbo ìgbà tí irú yín tẹ́ ẹ bá sì wà láàyè, tí àwa tí ẹ̀ ń kójẹ̀ yìí náà tí a sì ń mí, gbogbo òbílẹ̀jẹ́ nílẹ̀ yìí wọn ò ní ìsinmi. Kúnlé ní bẹ́ẹ̀ ni o ọ̀gá, inú mi a máa dùn wípé mo bá irú yín ṣiṣẹ́ papọ̀. Ògìdán ní ẹ káre, ẹ̀yin ní kí ẹ múra o, sí ẹ mọ̀ wípé èmi ò ní pẹ́ fi ẹ̀yìn tì nídìí iṣẹ́ yìí. Èyí à ń wí ó sì dùn. Omi gbígbóná kò gbúdọ̀ pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ òun ni ọwọ́ ò gbúdọ̀ pẹ́ ní ìsà kéèké. Ẹ jẹ́ kí a yanjú ọ̀rọ̀ àwọn kinní wọ̀nyí ná. Kúnlé ní ọ̀gá, ó mà tún kù nǹkankan o, kí tún ni o. Wọ́n ní wọ́n rí òkú adájọ́ àgbà ní ilé rẹ̀, wọn ò tí ì mọ ẹni tó pa á. Ògìdán ní adájọ́ àgbà gbé májèlé jẹ ní tirẹ̀ ni. Àá kí ló dé ọ̀gá? O ṣeun. Wákàtí kan lẹ́yìn tí mo pe Ọ̀túnba tán, mo pe adájọ́ àgbà náà wípé mo rí tí wọ́n wá gbé owó àbẹ̀tẹ́lẹ̀ tí ó jẹ́ mílíọ̀nù 10 náírà fún un kí ó lè tú ẹjọ́ ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kan Ọ̀túnba ká. Mo ní mo ká a sílẹ̀ gbogbo bí gbogbo rẹ̀ ṣe lọ àti bí ó ṣe gba owó lọ́wọ́ ọkùnrin tí ó gbé e wá àti gbogbo ọ̀rọ̀ tí wọ́n jọ sọ. Mo ní kí ó ka ìwé ìròyìn gbogbo ní ọjọ́ kejì wípé gbogbo rẹ̀ òní yóò wà nínú àwọn ìwé ìròyìn ọ̀hún. Ó nira fún un láti rí orúkọ tí òun ti ń dáàbò bò láti bí 20 ọdún sẹ́yìn kí ó kàn wọ òkun bẹ́ẹ̀ kí ó sì yẹ̀yẹ́ kiri ayé. Ìdí nìyí tó fi ṣe bí ọkùnrin nípa gbígbé májèlé jẹ. Dàda àti Kúnlé wọ́n jọ sọ lẹ́ẹ̀kan náà wípé ọgbọ́n ju agbára lọ. Ògìdán ní Kúnlé, ìwọ lọ gba kọ́kọ́rọ́ ọkọ̀ oníná lórí akérara kan wá lọ́wọ́ Àjàsá. Ẹ kó àwọn méjèèjì sí inú ọkọ̀ ọ̀hún. Ọkọ̀ Ògìdán sí ní ìta, ọkọ̀ oníná lórí akérara àwọn ọlọ́pàá tí Dàda, Kúnlé àti àwọn ọ̀daràn méjèèjì wà nínú rẹ̀ ó sì ń tẹ̀lé e. Wọ́n ti rìn jìnnà sí àárín ìlú dáadáa. Ògìdán yà bàrá sí títì eléruku kan báyìí. Wọ́n rìn tó bí ìrìn 20 ìṣẹ́jú ní ọ̀nà náà kí Ògìdán tó dúró. Gbogbo agbègbè òun ló dá páropáro. Ògìdán sọ̀kalẹ̀ nínú ọkọ̀, ó ní ẹ kó wọn sọ̀kalẹ̀. Wọ́n kó àwọn méjèèjì sọ̀kalẹ̀ ní inú ọkọ̀. Ògìdán ní ẹ tú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọwọ́ wọn. Ẹ̀yin méjèèjì ẹ lè máa lọ báyìí, ṣùgbọ́n wọn ò gbúdọ̀ gbúrò yín mọ́ ní gbogbo agbègbè yìí. Alele. Àwọn méjèèjì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Ègìgísẹ̀ wọn ó bẹ̀rẹ̀ sí ní kàn wọ́n ní ìpàkọ́. Kúnlé àti Dàda wọ́n ń wo ara wọn bíi wípé àbí orí ọ̀gá àwọn ti yí ni. Òjijì òní wọ́n gbúrò ìbọn pẹ̀wù. Wọ́n rí tí àwọn ọ̀daràn méjèèjì tí wọ́n ṣubú lulẹ̀ gbìí. Wọn ò tilẹ̀ mìíràn mọ́ ní ibi tí wọ́n ṣubú sí. Dàda sáré súnmọ́ Ògìdán, ó ní ọ̀gá èé ti jẹ́ ẹ ò bá má ti pa wọ́n. Ògìdán ní Dàda, bí a ò bá tètè pè ká àrókò àwọn wọ̀nyí
wọn ò ní pẹ́ máa gbẹbọ lọ́wọ́ wa. Kúnlé ní òótọ́ ni ọ̀gá, ṣùgbọ́n Ògìdán pa á mọ́ lẹ́nu ní ìgbà tó sọ wípé kò sí ṣùgbọ́n kankan mọ́. Dàdá ní ṣùgbọ́n wà ó ọ̀gá, gbogbo ìlú òun ló ti gbọ́ wípé a mú àwọn ọ̀daràn tó pa Adérójú, gbogbo wọn òun ló ń retí àti bá wọn pàdé ní ilé ẹjọ́. Àwọn oníròyìn wọ́n ti ń kùn wá rìnrìn bí esin kun imí. Kí la fẹ́ sọ fún gbogbo wọn báyìí? Ògìdán rìn kúrò ní iwájú Dàdá bí ìgbà tí ó ń yiri ọ̀rọ̀ tí Dàdá sọ sílẹ̀ wò. Ẹ̀ẹ̀kan náà òun ló yíjú padà sí Dàdá. Pẹ̀wù ó ní ìbọn ọwọ́ Ògìdán dún. Ìbọn náà bá Dàdá ní apá òsì. Dàdá pariwo tóò. Ìbọn náà bá Dàdá ní ọwọ́ òsì. Dàdá pariwo tóò. Kí ló dé tí Ògìdán tó fi yìnbọn ọwọ́ rẹ̀ fún Dàdá? Kí ni tó ń ṣẹlẹ̀ gan-an? Ẹ wò mí, kì í dùn kó pọ̀ sókí òun lọ́bẹ̀ oge. Ẹ jẹ́ máa dánu dúró lórí ìwé ìtàn tí àkọlé rẹ̀ ń jẹ́ Ògìdán fún ti sáà yìí. Èmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Abíọ́dún Ọláwuyì. Èmi náà ni mo kọ ìwé ọ̀hún. Ìwé ìtàn aládùngbà ni. Lágbára lọ́wọ́ Olódùmarè lórí ètò tó ń bọ̀ á máa tẹ̀síwájú níbi tá a bá ìwé ìtàn dé. Adésùnmọ̀ Adéyẹmọ mo kí yín dáadáa, ẹ̀ka alẹ́ o. Risikat Abújádé mo kí yín dáadáa. Àyìnlá ẹjẹ́ máa lọlé bàbá mi fún talẹ́ òní. Èmi a máa sọ ọ̀rọ̀ mi ni wípé orí ìfáwọn o ẹ̀dọ̀ ẹ̀dògbìn òtútù ìmẹ́jà lálẹ́ odò ẹnìkan ìkódi ti mọ̀dẹ̀kú rọ̀jú. Ayọ̀ àtàlàáfíà tí mò ń fi yín lẹ̀ sí lálẹ́ òní wọ́n tún padà máa bá yín lẹ́ẹ̀míì tí ń bá padà dé táàtù máa mú nǹkan míì tuntun sọ. Ọmọ olómù yín rèé, ọmọ olómù apẹ̀rẹ̀, ọmọ ọlọ́rọ̀ alágogo ewúrẹ́ ló bá nù lómù. Ẹ má fi lọ̀ wá bàbá ta ní ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran àgùntàn bọ̀lọ̀jọ̀ ló bá nù lómù. Ẹ má fi lọ̀ wá o bàbá ta ní ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran adìyẹ òkòkò ló bá nù lómù. Ẹ má fi lọ̀ wá bàbá ta ní ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Ṣùgbọ́n bọ́mọge rọ̀gbọ̀dọ̀ bá nù lómù. Ẹ má rẹ̀ lẹ́sẹ̀ wá sílé wa o. Ẹlẹ́sìn ni kẹ́ẹ̀rán wá bàbá wa ló fi sàrà ní mẹ̀sí àgàn. Àwọn alárọ́pọ́n lájomi tó ru ẹsẹ̀ àsìgbà lọ́nà àtòmù. Ìwọ sì mí kémi ó sìn ọ́ ló bo lómù jẹ́ lọ́jọ́ sí talẹ́ fi lẹ́mọ́ bàbá wa lọ́wọ́ tá a fi dàsìgbà lọ́nà àtòmù. Ewu yẹn ti dómù ó dọ̀ tún ọ̀sẹ̀sẹ̀ gun yẹn dómù ó dò tún bá ń tẹ́. Ìwọ́jọ tún kó o fèwú dè mí, ewu yẹn gba yìí ó jọ̀ tún lọ lè bàbá tó bí mi lọ́mọ. Bá a ṣiṣẹ́ àlòwó bá a ṣe àní. Àwa lọ́ máa bọ̀rókò là ọmọ bọ̀rókò lówó lọ́wọ́ lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹ ní gbá burú sí mi o, èmi náà ní gbá burú sí yín o. Òrùn ayọ̀ là ń sùn o. Ire o. dáàbò ẹ̀ kó wá fi ṣọ́rẹ́ ṣọ́ wa o. mo sá di ọba bá lókè. mo sá di ọba.